jẹun gan oúnjẹ náà gba mọ jáde ìgbà ọ̀sán. ẹ tó bá ra aṣọ. ọgbẹ́ kò ní ṣẹ́mi fún tàwa ra aṣọ là. normally araṣọ is wrong. ó ní pé pátítà lọ ògùn ọ̀hólì there's something about this. ìdè fẹ́tì. pátítà náà that's rubbish talk. láyà bí wàá ló ṣépè ní sórí tí ò bá wọ́tọ̀ wọn ní 70. kò ní 70 ẹ tó máa yẹ jẹjọ. kó máa gba mọ́ ìjáde. ó jẹ́ sọ yẹn lórí báyìí. ó lè sọ lórí máìkì sẹ́ni bá ti rẹ̀ bá a jẹ bínú bọ́ta ni ẹgbẹ́ irú rọ́bìsì òyìn ṣépè lára kẹ́ fún àyè. ó dà yẹ uber náà local gan. very local. Bọ̀yẹ́kẹ́ ọ̀hún náà ro pàtí báyìí. yẹ́n náà arúgbó adé ẹ̀rọ gbàgbé. sẹ́wọ́n yẹn ló ń bá. ọ̀rọ̀ ẹ̀ ti pọ̀ jù náà. ọ̀nà ó yẹ jẹ́ àná. ẹ̀rọ òní ìlódé àrẹ̀dà àgbàlagbà sẹ́fì ẹ̀ bàbá ẹ̀ lọ́dọ̀ àwọn èèyàn ìbáraẹ̀ lọ́lé wa lọ sùn. láàrin ìgbà náà.